afẹ́fẹ́ ó yá máa gbóhùn mi lókun àlùkò máa gbóhùn mi rọ̀ṣà gbogbo ẹni tí n bá pè kó jẹ́ mi. ọba kẹ́bọ̀ òfin tọ́ba àwa àwòrán ṣàṣàlá ní ajá kóró dùgbẹ̀dùgbẹ̀ ọba ẹbọ òfin o bẹ́ẹ̀ lẹ́bọ̀ ọ̀dà lè di ọ̀run dandan ká tó máa wo tí ọ̀bẹ bọ́ lọ ó dòrò la. ṣẹ̀gẹ̀dẹ̀ṣẹ̀ nǹkan ṣe. ṣe ń wòye ń dẹ́rù bà wá etí fábáwí ni ò sọ. àwọn ọ̀hún ọ̀hún àdékèdè máa wú kí ni ọ̀pẹ̀lẹ́ rí pọ̀ lẹ́sìn inú ọ̀rọ̀ ní ayé tẹ̀ púpọ̀ ajá. ìfá yìí olóṣù sá àwọn kábíyèsí jẹ́ káwọ́ òṣèlú fún aláàjì láàrin lọ́rọ̀ àwọn kan bọ́rọ̀ ọjà yìí ló fẹ́ bá ń sọ àwọn tá a jẹ́ ń ṣètò ọ̀hún rèé kò bá yànjá àwọn olóyè ní ìdífáwí gangan ni kò sọ. ìfá yìí sọ fún mi pé àwọn kan nú ṣóun ti fa wí ṣóun náà ló sọ jáde rẹ. àgbélẹ̀rọ mi lẹ́gbẹ́ ni. àwo kan nú àfijù babaláwo ìwọ ìkan náà ló fẹ́ lóye láàkọ ọjọ́ ẹnu rẹ náà mo sì tún gbọ́ báyìí pé kí n fi orí ìtẹ́lẹ̀ dájúdájú ó ti ní ọwọ́ kan kànú nù. ọ̀dọ̀ tòun kọ́nu bá sọ fún mi ni mo fi fún ọwọ́ kan ká bẹ́ẹ̀. ẹ̀yin ilé wa mi tọ́jú ẹ̀sùn lágbàáyé ọ̀hún náà. ẹ ṣeun. ẹ ṣeun. ẹ̀yin lóye bí àwo kan ló ti ń lọ́hùn ní ìlú òru mú mi. ṣẹ́yọ mọ́ ń lu yìí o ó di gbére. ẹ̀yin wo kí ló fẹ́ wí. ẹ̀ ń tì mí gbọ́dọ̀ fún mi ní bàbá mi ní ìṣẹ́kù yìí. wo ìwọ wá tarí rẹ̀ fún mi. àwọn tó jẹ́.
mo rí bá bàbá mi torí pé ó kọ́ mi láré mo mọ ré ó kọ́ mi lẹ́gẹ̀ẹ́ mo mẹ́gẹ̀ẹ́ ó kọ́ mi ní sàmùsàmù mo mọ orin ọdẹ jẹ bó bá wá ṣe bí ẹran ọdẹ àgbà níjẹ tẹ́lẹ̀ àwọn àgbà. ẹ dákun ọdẹ ọmọdé bàbá yín kọ́ lẹ̀ ń kírun. bẹ́ẹ̀ ni bàbá mi ni mò ń kí ọdẹ sanmi oníbọn ara ògbójú ọdẹ apẹ̀fẹ̀. èmi náà gbọ́ díẹ̀ nínú ìtàn wọn. ó kárí. ṣé bí wọ́n ní ọmọ àjànàkú kì í yàrá ni ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní í jọ. bẹ́ẹ̀ làgbà ń wí. ọmọ bàbá jọ bàbá ìdákun kí lápẹ̀ wọ. ọ̀rọ̀ rẹ̀ ò yé mi mọ́ o. kò lè yí ọ nígbà tí mo bi tí mò ń roko ọ̀rọ̀ lọ ọ̀rọ̀ mi ò lè yí ọ bàbá rẹ̀ perin ń pàgàlà kódà ń mẹ́rin láàyè wọ̀lú látìgbà tí mo ti gbọ́njú mọ́ olórí ẹran tó pa wálé òjò kété rì ọdẹ káre ọkọ mi ọdẹ àpòkété pọ̀ kẹrẹ ǹjẹ́ olóńgbò wa aṣọdẹjọ kọ mi lọ báyìí. gbogbo ẹnu ẹ sọ̀rọ̀ lẹ́nu rẹ. bẹ́ẹ̀ ni. ó sì wá bẹ́ẹ̀ yàtà náà mo mọ̀ ohun mọ̀ tèmi báyìí nígbà tó ti forí ọ̀yà jẹyán tó fi tẹ́ tó jọkà mo jẹ bàbá mi nígbà náà ṣùgbọ́n nígbà tó wá kù díẹ̀ káàtó lèmi ọmọ kọ́ tó wá dọmọ àlè lọ́dọ̀ rẹ. àṣẹ lóòótọ́ ni pé ọdẹ tí ò bá mú rẹ́run mú wálé níyàwó rẹ máa ń kọ́ lọ́dẹ mú jẹ́wọ́ ara mi fún ọ. dákun kí ló ṣe èmi gan ti múra rẹ lẹ̀. ó múra mi lẹ̀ bẹ́ẹ̀ ni mo ìwọ múra mi lẹ̀ ìwọ múra mi lẹ̀ ó gbà lẹ́nu ó jẹ́wọ́ ara mi fún ọ. kò sí tó ṣe yẹ̀yẹ́ ó yẹ̀yẹ́ ọkùnrin kẹ́ni kẹ́ni ó yẹ kẹ́ni ó sì. ọdẹ ọkọ mi dídé. Àdìmúlà igbákejì òrìṣà ọba ajífojú gbogbo yọ bí òkè bẹ́ẹ̀ gẹ́gẹ́ adé orí òkè ọkọ mi ò ṣe déédéé tẹ́lẹ̀ kẹ́yẹ kó gbadá ni wáyé lódìrí ẹwà fákòókò ọkọ mi tó ló gbé kábíyèsí ẹ̀jìnrín dákun dábẹ́ fi èdè náà. kábíyèsí ẹ wá jẹun. ẹ wò ẹ̀yin tí aṣọ tó wà lọ́wọ́ yín ẹ lọ lè bá ń kó sínú ìyẹ̀wò bẹ́ẹ̀ bá ti wá kó bẹ́ẹ̀ tán kẹ́ ẹ lọ́mọ ṣe ń tẹ̀ ń ṣe ẹ lẹ́ ọ̀. ìyá kábíyèsí ni kábíyèsí ò gbé nìkan kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wọn ò jẹun ó dà èmi gangan wọn ò dá sí mi rárá ìyá mi ẹ̀rù ń bà mí. báyìí sọ kò sì jẹun. bẹ́ẹ̀ ni ìyá mi. níbo ló wá wà báyìí ọkọ mi kí ló dé nígbà olórí ṣàlàyé fún mi èmi ṣe bá sọ rédè bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ rẹ̀ ni ìyìn lóòótọ́ bọ́ọ̀dì ò bá dùn bí ìgbẹ́ ní ìlú rí àmọ́ kákárí bọ́ lóòótọ́ náà ti ń ṣe ni o bẹ́ẹ̀ làrò kiri ọ̀sán gbèsè sórí ọkọ mi fọkàn ara rẹ̀ balẹ̀ ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ yìí sọ̀rọ̀ ronú rárá o èmi mọ̀ pé lẹ́yìn òkùnkùn biribiri ó di dandan kí ìmọ́lẹ̀ àdẹ́dà wọn fàráyé rí ṣó ti gbọ́ ọkọ mi ó yá jókòó kọ̀ jẹ́ńjẹ́ rẹ̀. ìyá mi ẹ jókòó. ẹ̀ní bọ́ pẹ́ bóyá ìmọ́lẹ̀ Elédùmarè á tàn. bẹ́ẹ̀ni ó dá lójú tàdá. ìmọ́lẹ̀ Elédùmarè ti tàn àwa ló kọ̀ tá à ń rìn inú òkun àwọn kan náà ò sì sọ ń bóun l'Elédùmarè rán láti tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ náà. ẹ gbọ́ náà ìyá mi láàárín èmi yín ṣé mi ló yẹ ó wà lórí àpèrè. àdéhùn wa ni. ṣé ó pé oyè tá a jọ sọ. olóye irú mi ọwọ àkàwọ kó tó dé ó dàbẹ ṣe ń wo owó tó lé ni bẹ́ẹ̀ ni
kéèyàn jáde mọ́nú Lisa. ẹ̀tọ́ yín ni ẹ wò ó bẹ́ẹ̀ bá jẹ́ kò ní pa yín lórí ìjẹkújẹ kan ihun náà mo lọ́wọ́ gbọ́dọ̀ hun. ẹ̀yin náà dá. ẹ wò bàbá lóye bí n bá wá lè jọba òun ẹ̀yin náà ó mọ lẹ́tọ̀ọ́ nínú àwọn ọ̀sákọ́lẹ̀ àti àwọn èrè ọrọ̀ ajé ìlú yàtọ̀ sí àjọpín ẹ̀yin olóyè tó kù. kábíyèsí kí ilẹ̀ tún wí lọ. alẹ́ ti dọ́gba ṣe rí owó yìí wọ́n wá pé lólórí òjòyè fún gbogbo àwọn olóyè tó kù ẹ ti dọ́gba. ẹ wò Lisa bí ọba ti tó ẹgbẹ́ ń lọ́rùn bẹ́ẹ̀ bá ló wu ọ̀tẹ̀rù èyí tí ó fi tán náà ló mú bẹ owó ń bẹ nítorí owó òun o mo sì mọ̀ kọ́rọ̀ tó owó bá ṣe ti ilẹ̀ ní ń gbé. àmọ́ kinní kan wá ní o olóyè Lisa kinní kan lọ́ọ́ bàjẹ́ òjì apá rẹ̀ lóòrùn ọ̀rọ̀ awó kan ní ìlú ó nìkan lọ́rọ̀ rẹ̀ ń bà mí lẹ́rù ní gbogbo ọ̀rọ̀ tí ń lẹ́lẹ̀. àwo kanú àbí kílẹ̀ pé ọ̀rọ̀ owó là ń sọ yìí tí àwo kanú bá ti rógbó owó kanú nù ó sì ti di dandan nípa rẹ̀ ó gbóhùn dà. mo sì wí tèmi tó ń gbà náà ẹ̀yin ló ní máa lọ ẹlẹ́ǹbẹ lẹ́yìn mi àfowórayùn àfowóradé kódà àfowóra gbogbo àwọn olóyè ìlú inú ilé ìgbégbá mo ti mọ̀ wípé owó ò ṣe é ra àwọn aráàlẹ̀. gbàmẹ́tẹ̀ ẹ̀ka tí ń lẹ́ ńlẹ̀ yìí gbogbo tí mẹ́nu ẹ̀ ló lọ́wọ́ ọba tó bá gbégbá oyin aróyin kẹ́lù là á pè wọ́n èyí tó bá gbégbá ayọ̀ wọn là ń yọ̀ mọ́lẹ̀ ìgbà ata èèwọ̀ ọba tó bá gbégbá ata ó léwu ẹlẹ́dàá rẹ̀ yóò wá tí ọ lẹ́yìn èyí tó bá gbé láàrin ìlú òbí rẹ̀ lára mẹ́tẹ̀ẹ̀ta ní ìlú ẹ̀ lẹ́kọ̀ọ́ mẹ́ta. ṣe gbá lójú. ṣàṣẹrẹ ẹ ti dú ẹ kábíyèsí ẹ ti dú ẹ. ẹ wá ṣí gbàtẹ́ gbé. ìgbà ta. àṣẹ ìlú rẹ̀ mo di àṣẹ irúnmọlẹ̀ lónìí kọ̀rọ̀bọ̀ kó máa gbé ẹnu mi ṣàṣẹ ìgbà ni mo gbé kí ni mo wí kí ni mo wí láti òní lọ ẹnikẹ́ni ní ò gbọ́dọ̀ sọ̀rọ̀ òun jáde yàtọ̀ sí èmi ọba Adéyẹmí ẹnikẹ́ni tó bá sọ jáde nínú yín akọ̀ gbọ́dọ̀ ló kọ́ tọ̀hún àti ìdílé rẹ̀. kábíyèsí dúpẹ́ káfí àfihàn ọba nígbàgede kí a sì kéde wípé ọba tuntun ti gorí àpèrè. ìgbà òyìn náà sì ẹja rọra ṣe ibo láyé lọ àfẹrùgbà bùkún ẹja rọra ṣe. mo tàn gbogbo ìlú wọ́n ń jó wọ́n ń yọ̀ ǹjẹ́ mo wá rí Elédùmarè tàn bí mo fi àkàsọ̀ ìgégùnkè ikọ́ òtítọ́ ló ṣe tán tó fẹ́ yẹ̀mí lákàbà lulẹ̀ báyìí. wú ọkọ mi ikọ́ òtítọ́ kan ò sí níbì kan sórí ọkọ ara rẹ ni kò fi balẹ̀ o Elédùmarè tí ò jẹ́ kó yóò ṣẹ́ni kò kúkú ní jẹ́ kọ́ mọ́ kú wú ọkọ mi lẹ́rù bá ti kọ òkè báyìí kó kọlẹ̀ ó tún níbi kàbíyèsí ọkọ rẹ balẹ̀. ẹja rọra ṣe. abarapá kan lọ́dọ̀ la wà ó ẹ rí ìwà abarapá kan ẹ sì rí mọ́lẹ̀ lóòyè tẹ́ ẹ bá ti rí mọ́lẹ̀ lóòyè níbí bá lọ ní wàhálà bá gbé ìdìbẹ́ bìdì tí ìrè gbogbo wá wálé gbogbo ẹ̀ bá ń dùn yóò gbà. ọlọ́wọ́ làwọn àgbàdo tá a
fi irú jíjí Àbàràpá tí kábíyèsí rí mọ́lẹ̀ lóye. Ọba ló nílùú, ọba ló lọ́rọ̀, kí kábíyèsí ó sọ́dọ̀rọ̀ ìlú. Tí wọ́n bá sì sọ lódòrò ìlú, kí wọ́n ṣèdè fòdìdì ọjọ́ méje fáwọn ẹgbẹ̀rún. Tá bá sì ṣèdè fọjọ́ méje, ìyẹn náà làwọn náà ó ti mọ ọbẹ̀ èṣù lọ́wẹ́. Yóò ti olùwọ̀ sí wa. Mo sì mọ̀ dájú pé nítògùn ọ̀jẹ̀ èṣù ó ṣe. Àbàràpá. Ó dolùwọ̀ àtolùwọ̀ àti kòtò ó dàbí kálóṣù mọ́sí káròtù mọ́sókù lọ́mọ ti gbogbo. Kílù yòrójú o, kílù yòráàyè, káboyún ilé ó bí wẹ́rẹ́, kágàn ọ̀tọ̀ wà lábòsùn. Ire àìkúbalẹ̀ ọ̀rọ̀ kú wa. Ẹ dúró kábíyèsí o. Ẹ̀yin àwòrán ṣàṣà. Ẹ̀yin àgbààgbà ògbónágbò dáná lẹ́nu. Sólùwọ̀ rèé. Bẹ́ẹ̀ni. Ẹja síjú ẹ̀ ká wojú ẹ̀. Èèwọ̀. Etiri a ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe kí ni? Ẹ ṣe kí ni? Èmi ni wọ́n síjú èèyàn ẹlẹ́yìí ṣe bákan. Kábíyèsí ọmọ mi rè ọmọ mi ló lùwọ̀ ẹ ju ẹ o ẹ ju ẹ ra bọ̀ òun ni o bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ bá jẹ́ ẹ pọ̀ ṣe ẹ rọ́mọ tẹ̀ ń wò yìí ẹjọ́ bá mi lẹ́dẹ̀ẹ́ mi o láìpẹ́ níwọ̀n àṣẹṣà ọmọ mi rè Akínlàlú. kábíyèsí. Bó ló ṣe jẹ́? Akínlàlú. Akínlàlú. ẹ̀yàwó kábíyèsí kí ni ṣíṣe. ọ̀dájú ló dúró ìrìn tí bàbá gòkè àlọ́ ó sì kẹ́ dandan ká pariwo rẹ̀ ẹ wúre sólùwọ̀. Ìwúre. Ọ̀dà kíbi ó má ṣe ṣe wá mọ́ nílùú yìí o. Ká má ṣe ròkú wọlé. Ká má ṣe ròkú jáde. Kí ìbànújẹ́ má ṣe ṣẹlẹ̀ sí wa. Ká gbọ̀n tọwọ́ àlàbòsùn. Kí towó tọmọ kó máa bá wa gbé. kábíyèsí èyí ń ti dà ẹ lè wá máa lọ a máa ṣe lè tó kù. bẹ́ẹ̀ni oyin gbóná kan ìpẹ́ lẹ́nu bẹ́ẹ̀ ni ọwọ́ ìpẹ́ ní sàkéèké ẹ máa lọ. Ẹ máa lọ. máa lọ ẹ máa lọ ẹ máa lọ. ọmọkú ayé ọkọ ọ̀rọ̀ lọ́jọ́. Mo fi àwọn onílẹ̀ bẹ̀ ọ́. Mo fẹ́ kó o sọkàn ọkùnrin kó o sọkàn akin. A ò kúkú gbọ́n nù tàn rí wípé o ní abarapá ọmọ síbì kan. Bá a bá wá mọ̀ ni ǹjẹ́ àá jẹ́ fi irú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ èèwọ̀. Wá gbọ́ o láéláé ni ìlú ò ní gbàgbé rẹ̀ nígbà tí ìlú bá rójú tó bá ráàyè. ìlú wo ìlú ò ní rójú ìlú yìí ò ní ráyè ẹ mú ọmọ kan oṣù mi ògùn náà kan oṣù tó lọ́dùmarè bù mí ẹ gbẹ́jú omi ọ̀kan oṣù tí mo bí ẹ bá mọ́lẹ̀ ẹ wá nílùú òròjú ìlú ò ní rójú èmi ni mo sọ bẹ́ẹ̀ ọmọ kan oṣù lẹ́gbàá náà mi ẹgbàá gbèjè yẹn ni ó tẹ̀lé bẹ́ẹ̀ ni mo sọ gbogbo ẹni ó fòwú nùdú olúwa rẹ̀ gbogbo pátápátá òtútù ni ó pa wọn gbogbo ẹni ó wọlé lógbòjò gbogbo yín pátá lẹ́tọ́ wọn nígbà tí ọba tó ìwòye ọ̀la ìlú yóò ti dẹrú èmi ni mo sọ bẹ́ẹ̀ ẹ máa jẹ́ ń pè lóògùn. Akínlàlú dákun
mo fi àwọn alálẹ̀ bẹ̀ ọ́ ìwọ náà kúkú mọ̀ pé tí n bá ní kí wọ́n tú ọmọ òun lẹ̀ fún ọ kò lè jẹ́ ayé bẹ́ẹ̀ ni kò lè jẹ́ rọrùn ṣùgbọ́n wá gbọ́ o gbogbo ohun tó yẹ kí ọmọ náà ó ṣe fún ọ pátápátá ni ìlú ó máa ṣe mo wá fi ìtẹ́ mi mo fi ṣẹ̀rí mo fi adé mo fi búra fún ọ mo wá fi òru dúdú yìí mo fi ṣẹ̀rí wípé láàárín èmi rẹ adé òun ìtẹ́ mi nìkan ni ó pààlà sí fífẹ́ láwa kò sì síhun tó náwó sí tọwọ́ rẹ ò ní bà kò sì síhun tó náwó sí tọwọ́ rẹ ò ní dé. ṣé wo ò rí sọ ni èmi rí sọ o torí èmi mọ̀ wípé kò sí bóbi yóò ti kéré tó yóò pàpà lété tiẹ̀ àwọn obìnrin ló lété. mo mọ̀ èmi ṣáà mọ̀ pé ẹni ó bá bọ́ àgbà ọjọ́ òun kó rántí kóun náà lágbà lé. ibi tó orúkọ ọ̀rọ̀ lọ yé mi èmi náà mọ̀ pé obìnrin nìyá mi bí ìyá mi ò bá wá lété ìyá mi ò wá máa pè mí ní ọkọ òun kó wá máa pe bàbá mi lólówó orí òun nígbà ilẹ̀ bá wá ṣú tílẹ̀ ṣú débi tó yẹ wọnú ara gọ́lọ́bà ni ìyá mi ó yọ mí lẹ̀ tí yóò wọlé tọ̀ bàbá mi lọ ètè wo ló wá ju eléyìí lọ mọ̀jẹ̀ ìhòòhò mọ̀jẹ̀ ń tàn ìyá mi náà létè tiwọn. dákun ṣé mo ti wá jèbi tí mo wá fọkọ bojú láti yọjú sínú ìfẹ́. mo lọ́rọ̀ mi di o òbí èmi mọ rírì ní tó ṣe yìí o ètò ṣe yìí ó nítumọ̀ ètò tó lo ètò tó nítumọ̀ dáadáa ni ètò tó nítumọ̀ òbí káti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ká dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlẹ̀ tájẹ́ dọ́rùn rẹ̀ wò láṣà ní nǹkan bí òṣùpá kan sẹ́yìn lọ́wọ́ ìjìnlélẹ̀ níbi tá a gbọ́dọ̀ ti rán ewé ẹni lódò tàbí lóko torí àmọ̀bà tí ọ̀sán ó dòru tàbí tó wò ó di ọ̀sán àtàwọn àìsàn ńláńlá tí ò lóko tá a gbọ́dọ̀ máa fẹnu bà ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ afẹ́fẹ́ ayọ̀ tí ń fẹ́ láàpò yìí ká dúpẹ́ lọ́wọ́ orí. àdúpẹ́ mo ṣe ìjáfọ̀rọ̀ lẹ́sùn ibi abáròkọ síbẹ̀ là á pàpọ̀ àwọn òbí mi ti lóṣèlú láti ọjọ́ ìgbéyàwó. oṣù karùn-ún kọ́nu. bẹ́ẹ̀ni torí wọn ò ti kájọ wọn lóṣù ẹrẹ. wọn ò ti kájọ wọn lóṣù ẹrẹ náà. àtúnṣe àtúnṣàjẹ èmi ṣàtúnṣe wà lóde rẹ gẹ́gẹ́ bí ìyàwó lóṣù àgẹwò. àṣẹ àṣẹ òbí gbogbo oṣù tó wù kí àwọn òbí wa wá fẹnu kù sí èmi mọ̀ pé oṣù ayọ̀ ló jẹ fún wa láti wá tọrọ èmi ti múra ẹlẹ tó pọ̀ àwọn ọ̀rẹ́ mi àmọ́ aṣọ ẹlẹ́gbẹ̀jọdá ló kọ fẹ́ ẹ kú ètò ìlú. kí lẹ́yìn ṣe ní ìrònà ní àyè. ẹ̀rí báyìí padà kó o lè ṣe jẹ́ síra yín o. ẹ bóyá ẹ àfẹ́sọ́nà làwọn méjèèjì jẹ́ síra wa ìgbéyàwó wa sì kú bí òṣùpá méjì lónìí. padà ẹ bìbí ọ̀sán ẹ bìbí òun èso ọmọdé náà àkísà náà ló gbà yí ẹ ṣe sùn ọ̀nà gbódógbó gbogbo nǹkan rẹ̀ làwa náà ti dánwò nínú òsì wa wọn tó dọ́kun ta ni bàbá tiẹ̀ náà. ojú yín ti lọ lára mi nù torí Àlàdé lèmi Àlàdé ọmọ bàbá alágbẹ̀dẹ lókè odù. àgbẹ̀dẹ tí ń bẹ lókè odù àgbẹ̀dẹ ògùn arọ́wọ́dá náà ògùn nù akásábarapá ọmọ kélébé ìyá wa ọmọ ta ni wọ́n wá rẹwà bí. orí ẹnikẹ́ ló kọ ọmọ bàbá àti ìyá ní. ìlú làwọn òbí rẹ̀ ń ta. ọmọ yóò rúre ọmọ ìlú ìdàgbà àmọ́dún òjìnà mọ́kẹ́nu ọmọ mi èbùsù jẹ yọ̀ọ̀dà fún un. méjèèjì yẹra yín ẹgbẹ́ yẹlé àtẹrígbà yọ̀dọ̀dẹ̀ ìyàwó ọ̀sẹ̀kẹ́sì yẹn lọ́dọ̀ ọkọ rẹ̀ ẹ̀ka rẹ̀ olódùmarè ó bá yẹn ṣe ọ̀nà tèmi pọ̀. àwọn kí o. ọ̀ká rẹ̀ bájọ́ mú nílùú máa mọ̀ jó bá mọ̀ jọ mú ní Ṣàngó bá sókè lóhùn. ẹ̀yin wo nu o ẹ̀yin wo nu. mo gbé ṣé
wọn máa lálàá. o lálàá bẹ́ẹ̀ ni o sì ṣe ara òun níṣẹ́ ló wá gbàsọ olóko ló wá gbogbo. ìtumọ̀. kò tí ì yé ọ ni a gbọ́dọ̀ já pẹ́tẹ́ ẹsẹ̀ ní àìmọ́. bẹ́ẹ̀ni. bàbá wa AKINLALU ló ní fi ṣe. bẹ́ẹ̀ni. ṣéjò máa dì í lóko bàbá mi. mo gbé ọ. òye agbóhùn kọ́ wọlé kíá nítorí náà fọlá wọlé fún ẹ. òye ẹ̀yẹ. Èdùmàrè mọ́mọ́ fi ná ọmọ jó wa. AKINLALU ṣé lóòótọ́ ni. òkúrọ̀ ó ṣe orí náà ló wú irun. ṣé àwọn ọmọ rẹ ṣèèṣì ni àbí wọ́n mọ̀ ọ́n mọ̀ pa. èsì bó wọn ò ṣe sí àṣẹ tí mo pa fún wọn ní àtẹ̀lé. pé kó pọ̀ ní èèyàn. nígbà náà nǹkan wọ́n ní ń bú mi wọ́n sì yàn dákẹ́kọ̀ọ́ dáhùn bí wọ́n ṣe dáná ìbọn yanu lẹ́rú kú ẹ̀ bá gbégbó alájà lẹ̀ mú mi. ẹ wo kábíyèsí ọ̀rọ̀ kékeré lọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí èmi ò ní fẹ́ máa lọ torí mo lálejò ní ẹ gbọ́ kò ṣe jẹ́ nù. mẹ́tàlá rẹ̀ ò tó bẹ́ẹ̀. àwọn kí wàá ní rẹ́dẹ̀rẹ́dẹ́ lára. Lisa bára ọgọ. wọ́n mú ọgọ náà ni. ọgọ. a kò padà sí ọ̀lẹ́. àwọn ènìyàn tí kú ní pajáláwì ó rí ìwò bí ọ àwọn ènìyàn tí mú ní pajáláwì. Abẹ́mi kábíyèsí. kábíyèsí. kábíyèsí ọmọ mi o. ẹ tì wọ́n lọ́pàpọ̀ síta. ọ̀yá ẹ bọ́dé ẹ bọ́dé ẹ bọ́dé. Lisa bọ́sìn. Lisa èmi ló ń wò yí o èmi AKINLALU dá èèyàn lójúde ọ̀sán ẹranko búkú lóde òru bọ̀wọ̀ wa Lisa Lisa bara ọgọ ọwọ́ àgọ̀ báyìí àbọ̀ gọ̀. mọ́gọ̀. Lisa ọgọ. mọ́gọ̀. mọ́gọ̀. báàmì ẹgọ. ẹ̀dọ́ ọmọ wo ló sọ̀rọ̀. Lisa tí Lisa bá ilé náwó sí mi ẹ pa lápapọ̀. dákun Lisa ọmọ ìwà àsìngbà lọ́dọ̀ rẹ ni àbí wọ́n ló bí. AKINLALU ìyá rẹ̀ rí èmi mọ bí. abẹ́rẹ́ rí nǹkan ẹ̀yìn ẹ̀sùn inú kòkò dúdú ẹ̀fọ́ funfun mọ̀ jáde ń bẹ orí ló dàbí ìbẹ́pẹ ṣòbò yìí ẹ wo ẹni ọgbẹ́ kòtò ọgbẹ́ jìn ẹni ó jìn bí ọ̀dà lápá. Lisa mo wọlé wá tí ọ lónìí ọgbàṣọ lára mi lọ́sàn-án gan ojúde ọba ojúde rẹ báyìí ni wọ́n ti gbaṣọ lára rẹ lọ́gànjọ́ ibi àwọn bàbá ṣubú sílẹ̀ egun rẹ̀ rà sí egun òní jẹ ìyá mọ̀ kókó ní kékeré rẹ̀ ọmọlẹ́dọ̀dọ̀ ọmọ yìí Lisa bí mo ṣe ń wo yìí odidi lọmọ yìí ni àbọ̀ tí dé dájì. èmi náà mọ̀ ń gbọ́ ọmọ ìyá rẹ̀. èmi á ṣàlàyé fún mi máa ṣe tán. Lisa sún ẹ̀yìn níwọ̀n bá bàtà méjì. mo dáràn kí ọ̀rọ̀ tí ò tiẹ̀ wá kàn mí kí wà ní gbogbo. ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bí kúlé lórí ọ̀yá wa tẹ ọmọ ilé mo fẹ́ ṣe. èmi ni mo ní kí ẹ̀ṣọ́ mi ọ̀nà ìwọ̀n wá mo fẹ́ rí oní àná ọlọ́rọ̀ tí wọ́n bọ̀ sí. àpáta ló gọfẹ́ o.
owó kíre àti pé tá ń lówó. ìbéèrè kan ṣo ni mo fẹ́ bí ọ́ mo sì fi ọkọ̀ pọ̀ tán lápò mi. ọjọ́ ìgbéyàwó rẹ tó fẹ́ ṣe òun yóò kù tó bí ìgbà mélòó báyìí. ó pọ̀ ọ̀sẹ̀ méjì lọ. sórí owó tí mo gbé fún ọ yìí mo fẹ́ kó o fi sún ọjọ́ ìgbéyàwó rẹ kó o sún síwájú bẹ́ẹ̀ ni torí mo ṣetán àti fi ọ ní sùlọ́kà láìpẹ́ wọ́n sì mọ́jọ́ ìyàwó tuntun báyìí ìwé ìránṣẹ́ sáwọn òbí rẹ̀ tó kù yọ ọbẹ̀ daya jagunjagun ọgbọ́n. orí mi kọ̀ a ò ní sójú ayọ̀ mi síwájú bẹ́ẹ̀ ni ire mi ò ní di pàṣípàrọ̀ ẹ wo bàbá ẹ dákun àpárá yín ti fẹ́ máa pọ̀ ju tọ̀dọ̀ mi lọ. àpárá bò ó àṣẹ ni mo pa fún ọ àìlọ́ba ká lójo èèyàn tó bá lọ́ba tó bá lójo ọ̀fẹ́rẹ́ kú ní gbèrú wọn. èmi lọ́lọ́dùmarè yàn fún ọ látọ̀run pé wọ́n jáde lórí ẹ mo sì fẹ́ kí wọn náà farabalẹ̀ kọ́ wá daya jagunjagun lọ́dẹ. ọgbà má yìí lọ́rọ̀ ẹnu padà. yóò gọfẹ́ o. ẹ wo òkété ti bóró mo ti bọ́ ọmọ ẹlòmíì lọ aládé lọkọ mi òun sì ní fìlà rẹ̀ yẹ rí mi ẹ dákun ẹ yọ̀ǹda rẹ̀. owó ata ẹ̀yin ẹ̀sìn. òròmọdé amúrẹ́ ni kẹ́ ọ̀ máa wòdì ìyá ẹ̀ lọ́ màsà ìyá rẹ̀ tó sì màsà ò jẹ́ fi rú wa ṣeré ẹran tó bá fojú dọdẹ àwòwò wo gbogbo ẹni ó bá fojú dọba ìdá ọbọ bayọ sálẹsẹ. yóò gbọ́fẹ́ o. gbogbo ilé ẹlọ́rin máa ń gbáradì wọ́n ṣègbéyàwó tuntun torí bá jà rẹ̀ bá lo ogún ọdún láyé ẹran ògún ni ẹran tọ́ka bá fẹ́ tó sọ ẹnu ọ̀ká ní kú sí ìjà lọ́dún jìjì mèrè ẹja mọ̀ lẹ́ẹ̀dẹ̀ ẹja mọ̀ lẹ́ẹ̀dẹ̀. owó aláǹtakùn ó lè dé ní àmọ́ kò lè digi. owó aláǹtakùn ó lè dé ní àmọ́ kò lè digi. Jessica, wọ́n ti ṣe báàrò sòtọ́sòtọ́ ní kàlùkù sínú pósí idẹ wọ́n fẹ̀yìntì àwọn ṣẹ́gi ilẹ̀kẹ̀. ìyàwó ṣe yìí pé kò sẹ́ni tí ó wùwà ìkà olódùmarè ìlú ní kálẹ́jọ́. ẹni tó bá gun àkàrà irọ́ kó máa rántí kòkòrò títọ́ jíjẹ yóò ẹni àbágbá atẹ́gùn mọ́lẹ̀ tó gé atẹ́gùn mọ́lẹ̀ kó máa retí ìjì tí ó wù lọ́bẹ̀ gbogbo ẹni tó bá ṣàgbọ́ tó dùn kankan. ọmọ mi oúnjẹ ti délẹ̀. ó lè dé ní àmọ́ kò lè digi. ládéládé bẹ̀ ọ́ mo fi àwọn ìlú ilẹ̀ mo fi bẹ̀ ọ́ AKINLALU dákun jẹ́ ń fẹ̀yọ̀ lórí òróró lórí àpẹẹrẹ tógun ó mì òsùngun ó sinmi. ọba gbogbo ìgbà tí mo ti ń bàtẹ̀gbọ́n mi káàkiri àárín ìlú ṣé mo dáàfin rẹ ni àbí mo ní ọmọ ṣe tiẹ̀ ṣé mọ́tò bí wọ́n ṣe máa da yí ọba mi káàkiri ìlú mo ṣe ń jẹun bẹ́ẹ̀ ni mo sọ àti wípé tá a bá wá bí ọ̀tí ọlọ́run tó nínú rẹ̀ dùn sí bí mo ṣe ń já yí ọba mi lájẹjù ọ̀nà àbáyọ kan oṣù ní bẹ́ńlẹ̀ tí mo lè làálẹ̀ fún ọ n ló jẹ́ lé sórí ìbọn mi kodò ló lè jẹ́ káwọ́ ogun ró bẹ́ẹ̀ ni. o ṣeun ogun tó bá fẹ́ ni wọ́n ṣe fún ọ kí iyele wọn san. ọba àjẹ́ ọ̀gbọ́dọ̀ jẹ́ wékéwé woro gẹ́gẹ́ làjà kẹlẹ́sì ọgbà bẹ́ẹ̀ni bá wọlé irun ní tún ríran oko lóhun kànnàkànnà ọ̀nà àbáyọ kan oṣù tí bẹ́ẹ̀ fún ọ ni pé kọ́ bá ń borí àpèrè lẹ̀ kó o sì kéde fún gbogbo aráàlú pátápátá pé mi AKINLALU já pé mo ti dọba aládé ńlẹ̀ yìí gbẹ́kẹ̀kẹ́ o sì gbọ́dọ̀ gbé ọba tán. AKINLALU dákun
àmúgbàgede ni orí adé ni ọ ọ lẹ́tọ̀ọ́ àti dọ̀bálẹ̀ fẹ́ dà àlàyé kankan ó dòódì wo bí ìgbà tẹ́lẹ̀ bá fúnra rẹ̀ níwọ̀ jẹ́ ni o. ìyá ẹ wo bí ẹ bá ń dé àní Akínlàlú ní ó dìgbà tí n bá forí ìtẹ́lẹ̀ fóun kóun ó tó jáwọ́nú làásìgbò òun àkọlù tí ń ṣe sílùú. ìyá ọba ikú kọ́ ní bọ̀ yìí. ó dòódì ẹlẹ́dàá mi ò ní jẹ́. kábíyèsí nǹkan tó sọ sí mi lọ́kàn pé ó dàbí pé ààyè ipò balógun tó ṣòfò láàrin ìlú ló fa gbogbo orúkèrúdò tí ń ṣẹlẹ̀ láàrin ìlú. ẹ wò ẹ ránṣẹ́ sí ìdílé ibi tí wọ́n ti ń jẹ balógun kí wọ́n wá akíkanjú kan tó gbagbá sùn lọ yẹ kí wọ́n wá kí wọ́n fà kalẹ̀ ká fi joyè balógun torí pé ntọ́ bá roró la fi wo ntọ́ roró bẹ́ẹ̀ ni ntọ́ bá sì rorò la fi wo ntọ́ rorò ọmọ ọkọ la fi ṣe pàṣán náà máa lè. ká lọ joyè balógun. bẹ́ẹ̀ni ta ni o. èmi olórí ni o mo ní túbọ̀ oúnjẹ kábíyèsí wà ní. wo ọkàrí mo gbé bọ. ẹ ṣe wòye àwa. ọkàrí láì rọra o. ẹ kú jù. ọkàrí kábíyèsí. kélẹ̀ yóò jẹ rọra o. bàbá mi. Àkànjí. àwọn olóyè mọ̀ ń bèrè yìí. àwọn olóyè àwọn mélòó. méjì ni wọ́n. àwọn olóyè. ṣùgbọ́n má ṣe ọ́nù nítorí pé ọ̀lọ́pọ̀ lẹ́rùn kábíyèsí ló rọ́ wa sí ọ. a sì ń retí àbọ̀ ìdílé yín ní kòpẹ́kòpẹ́. àlọ́yá. bẹ́ẹ̀ ni ó ń láti rí ọ ni. bẹ́ẹ̀ yẹn bá ṣe lọ la ṣe ń sọ̀kò rẹ̀ mo rẹ́wu níwájú rẹ̀ bó o bá sì tètè múra sí ó ṣeé ṣe kálágbára ó ṣubú bí ọ̀lẹ. lóòrọ̀ yìí nígbà tí mo ń bọ igba irúnmọlẹ̀ àwọn bàbá mi làwọn ọ̀sọ́yìn àtàwọn irúnmọlẹ̀ tó pé igba méje ni wọ́n borúkọ rẹ̀ bọnu ni wọ́n ń pariwo òun ló mú mi jí mo ní kí ló dé àwọn ló jẹ́ kó yé mi pé kábíyèsí yín àti àwọn olóyè wọ́n ti ń gbìmọ̀ pọ̀ láti jẹ oyè balógun tó sílẹ̀ láàrin ìlú yín tó sì mọ̀ pé ó léwu fún ọ gidigidi. ṣó mọ̀ pé tí wọ́n bá ti mú ọmọ oyè lọ sínú gbòòrò báwọn tí wọ́n ti ṣètùtù fún ó ti da lágbára tí ó máa mú alágbára ẹgbẹ́ rẹ̀ ń tẹ̀tẹ̀ dórí ìwọ gan
awo òdúpẹ́ lọ́rẹ́ agbọ́sẹsẹ ìfáyalé ọ̀pẹ́ ọ̀kùnrin mọ iye olùtọ́ tẹ́ẹ̀lẹ̀ wò ọ̀pọ̀ bá ti bètì rán ẹ̀ wọ́n rò bá wá rí báyìí kí á ní tí wọ́n sì báyìí. tó bá kọ wájú sí ọkọ ta tó bá kọ̀yìn sí ọkọ ta tó bá kù wọ nìkan kó tó rárá rẹ pa. ó ń láti ṣe tutù kan ní yàjóyàjó ó ń láti gbé ẹbọ àṣegbé ọ̀sán gangan ló sì gbé ẹbọ náà. wọ́n bá kù ọ wájú sí mi kí n ta wọ́n bá kọ̀yìn sí mi kí n bá lọ́fà tó bá kù èmi nìkan so kí n tẹ́rù ara mi pa ọba ìlú yìí ọ̀fẹ́ sísìnkú òsì fọ́ọ̀rẹ́ mú nílùú jẹ́ borí mi sọ o sì ti àgbàgbé wípé kí kó tó pàyà àkókò ńlọmọ tó bí tó gí sọ ẹ bàbá mi àtẹ bàbá rẹ ní ẹjọ́ tulẹ̀ yìí kò tí tó gbọ́dọ̀ ṣe lẹ́yìn mi bẹ́ẹ̀ ni mo sọ ìwìnkíwìn kì í bẹ́sù dùbọ̀ lórí ta ìwà tarire ọgbọ́n mẹ́rù bí gbogbo yín bá pa kìtì mọ́lẹ̀ kẹ́ balẹ̀ fẹ́ pàtó jàmọ̀ mi lẹ́jọ́ iná ní òjò gbogbo yín kẹrù àtẹ́bù àtàdó gbogbo yín pátá ni mo gbẹ́jù sódò òkú mo ti dẹ̀rù jẹ̀jẹ̀ ń gbogbo lẹ̀kílẹ̀. ẹ gbà mí o ẹ gbà mí o. ikú ní gbẹ́bọ̀ sálú ayé àkàlàmọ̀gbò ní gbẹ́tọ̀run. àmójúlẹ̀ làmúwẹ̀ tẹ́lẹ̀ àmójúlẹ̀ ti lè fún àwọn. bí gbé ẹran bá fojú da fẹ́fẹ́ wọn ò dìṣẹ́ gbogbo náà. lọ gbẹ́bọ̀ kalẹ̀ bẹ́ẹ̀. níbo tó o bá gbélẹ̀ ó jẹ́ bí ìdí èṣù. bàbá sẹ́mi ìjọ oríta sójú oríta lójú yín. àfàrò bàbá mo sì kí yín lọ́jọ́ tá a pàdé kẹ́yìn mo sì ṣàlàyé òṣùpá tí ìgbéyàwó mi kù fún yín. ibi ẹ fẹ́ gbà yọ sí mi rèé. èṣù lòun ó jókòó oní ọ̀sáyè. níbo ẹ máa gbé bọ̀ ní ìsìn níbo níwájú ilé mi kò sáàyè ayé rẹ̀ yọ. ọmọ àgbẹ̀dẹ ògún àbí kí ló pera rẹ. bẹ́ẹ̀ni àgbẹ̀dẹ ògún ògún làwọn abọ́ lé wa. ṣé lẹ́bi tó wá sí bẹ́ẹ̀ kọ́ wọ́n tọ́jú ẹ yọ̀dà wọ́n kì í dàbàkọ̀ lẹ́yìn ẹ. dídé nílé bàbá mi ẹ wá máa bẹ́sẹ̀ kí wọ́n máa wò. kẹ́ ẹ sọ kankan méjì tí ò yí ọ fún ọ èrò méjì ní bẹ́ẹ̀ lọ́kẹ́ ní bá gbẹ́bọ àrùfín àtàrúdà kẹ́bọ dálè di ọdún dandan ìkejì ni pé gbogbo ẹni tó bá ní kẹ́bọ ọmọdà kólúwa rẹ̀ ọ̀pẹ́ bọ́ lọ tó àbá dìde ń bẹ ọ̀pẹ́ bọ́ rìn. bàbá mi ẹ mọ̀ fìbọn dẹ́rùbà mi àwa làwọn arọ́ àwa lọ́mọ àgbẹ̀dẹ ògún. ọmọ àgbẹ̀dẹ ògún kúrò níbi tó wà. ẹ wá gbẹ̀yìn. níbo bàbá. ọmọ àgbẹ̀dẹ ògún. bàbá ẹ sọ fún mi. lọ́gbẹ́ bọ́ sẹ́gbẹ́ ọ̀dẹ̀rẹ̀ bọ́nu. ẹgbẹ́dé lọ́ba lórí torí adéyẹba ẹkún ní ẹ̀kẹ́ sólóyè lọ́rùn torí ọrùn lónìí lẹ̀kẹ́ èmi mo ní ayọ̀ ní èmi ayọ̀ ní mo rẹ́ni kẹ́hìn lónìí mi bí mo bá wá ń bínú ẹ dẹ́kun ẹ̀fọ́ lólùfẹ́ mi bẹ̀ mí dákun kó o sì fún mi kọ́kọ́rọ́ mo fẹ́ wọlé ọlá lọ dákun sílẹ̀kùn ìfẹ́ fún mi mo fẹ́ wọnú yàrá àkọ́kọ́ òbí ara mi ọ̀gbà mọ́ ọ ń ṣe wípé kí n rápálá wọlé rẹ lọ ni. wọ́n nà bí ọ́ ṣé ìwọ mọ̀ yí pé bá àjókòó a kì í tèmi kẹ́ni ó má bàa balẹ̀ ní ìgbẹ́rẹ́ lóòótọ́ ló ṣe mí kí n sílẹ̀kùn ìkọ̀kọ̀ ó ń ṣe mí kó rápálá wọnú mi kéré bí àtàwọn ènìyàn ṣùgbọ́n bí ìkòkò àkókò tí agbéròdò lọ́pọ̀ mi ni obìnrin tá a fẹ́ níṣu lọ́kà pẹ̀lú ilẹ̀kùn ṣíṣí sílẹ̀ gbaragada ó sì wo èmi náà kí wọ́n di ẹrọ pé ìbálẹ̀ mi ránṣẹ́ sáwọn òbí mi lálẹ́ ọjọ́ tó mú aṣọ kékeré. mo ṣẹ̀ṣẹ̀ wá gbà wípé ẹni orí bá bí ṣalábà
pàdé aya rere bíi tiẹ̀ báyìí orí onítọ̀hún sọ̀rí ó wá bọ́ mi rántí orí kan tí mo fẹ́ kọ fún ọ orí náà wípé orí mọ́sẹ̀ wá ní o orí mọ́sẹ̀ wá rí ìsẹ́ni olùkà máa rí àfẹ́ni orí rẹ̀ máa sáré aládùúrè mi o orí mọ́sẹ̀ wá rí. àti jogún sinmi ó ṣetán ó kìlọ̀ fún dàmí kó ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kó wà kọ́ àmọ́ kinní kan ni o jẹ́ kí n gbọ́ jẹ́ kí ìjà rẹ̀ ó wà kọ́ kí n lè gbáyé gbádùn ṣèjọba lórí ìtẹ́ kára ó lè tú gbogbo àwọn tí mò ń ṣèjọba lórí wọn. kábíyèsí mo gbọ́ pé ẹ ti pinnu láti joyè balógun lẹ́yìn. ọ̀dà ẹ sọ fún gbogbo àwọn ọmọ tí wọ́n jáde nídìílé kọ̀ọ̀kan pọ́n àfẹ́ jẹ balógun ẹni wọ́n dá dúró orókè bẹ́ẹ̀ èmi akínlàlú òdégbòdéwé mo débi ìjà mọ́dẹ́kùn mo pẹ́ lógún títí mo dé fìbọn ẹgbẹ́ mo ṣe táwọn joyè balógun lẹ́yìn ìyẹ́ iye sì ní ti wọ iye lọ́rùn ìpẹ́ òrẹ́ kì í ní òrẹ́ lá ẹ gbọ́ n tí mo aṣọ náà nù ẹ ṣeun kábíyèsí kábíyèsí àgbàtán lè yàn gbọ́ lẹ́bí wọn bá dáṣọ fọ́lẹ̀ wọn pa láró ọjọ́ ọjà àkùkọ́kọ̀lá n ó wúyè balógun ọ̀hún gbogbo tìlú ó sì gbà pátápátá ní nìkan mọ́ mi kó wá sáàfin lẹ́yìn òṣọ́ka kábíyèsí o kábíyèsí o. àwa ọ̀dọ́ ni ọkùn ìlú yìí. bẹ́ẹ̀ni. wọ́n ní bá sì bàjẹ́ ó dájú ewu wà fún wa lọ́la. bẹ́ẹ̀ni. òní láti ti ń pètè ọ̀lálẹ̀ a ò ní gbà. ẹ̀gbọ́n náà ṣé wọ́n joyè balógun rí lágbolé akínlàlú ni. àbí káwá torí àti fẹ́ni láya káwá rán ni lọ́rùn àsàǹtẹ̀. àlàdé. ògúnbíyì ni mí ọmọ ará alágbẹ̀dẹ ọmọ awórin túnirọ ọmọ tàgbẹ̀dẹ tìrè lọ́nà tìrè ilé ogun ni wọ́n ti bí mi tógún tóògùn ni wọ́n fi wò mí dàgbà ìran bàbá mi ní jẹ́ balógun àwọn ọlọ́mọ ògbógun lérí gbàǹtẹ̀tẹ̀ ọmọ àdìkàkà lójú ogun tí kábíyèsí ìlú yìí ò bá mọ ohun tó kàn èmi mọ̀. ẹ wo akínlàlú ó gbà ó yá nílé akínlàlú ìṣòkò dìró ó dìgbò akínlàlú dìṣòkò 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 dìró ó dìgbò. lọ́ọ̀rẹ́ sọ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ tí ń bẹ lójú mi. ẹ̀kẹ́ mo ní wọ́n wọlé ń wàrà ṣe sà. àdúrà ara rẹ ọ̀rọ̀ ló dáa fún ọ. Ó
AKINLALU di ṣoko dìró. AKINLALU di ṣoko dìró. AKINLALU di ṣoko dìró. Akara nu afapa ni mo papa fo baja ba gbo agbo kakara nu bi re ba mi ami kan pe wo agbo inu mi adide. Ayé ló kó bí àwọn ìjòyè ní. Ayé ló kó bí àwọn ìjòyè ní. Ìyáwó ẹ dẹ́kun Àjàyí ńkọ́. Àjàyí ṣe bóde ni. Nǹkan ti ṣe. Kí ni? Àjàyí wà lára àwọn ọ̀dọ́ tí wọ́n lọ sílé bàbá AKINLALU. Wọ́n kú wọ́n sí ni bàbá AKINLALU ti padà nù. Bàbá olóyè! Bàbá olóyè! Bàbá olóyè! Bàbá olóyè! Bàbá olóyè wà o. Àwọn ọ̀dọ́ ìlú wọ́n lọ lọlé. Wọ́n lọ lọlé AKINLALU. Wọ́n ní àwọn ọ̀dọ́ ìlú wọ́n lọ sílẹ̀ AKINLALU. AKINLALU ti pa gbogbo wọn o. AKINLALU pa wọn. Bẹ́ẹ̀ ni. Kí wọ́n ń tiẹ̀. Bàbá Àjàyí ọmọ kan ṣe tí mo ní ojú kẹfà ojú kẹrẹ ọbẹ̀nu wọn. Sotí lọ́dọ̀ kábíyèsí. Òtí lọ́dọ̀ kábíyèsí. Ń gbálẹ̀ kábíyèsí lọ. Bàbá ẹ dákun ẹ bá mi débẹ̀ ẹ dákun. Àwọn yẹ kí tẹ̀lé ó gbé ẹ dákun bàbá ẹ gbà mí. Bọ́lá iná. Bàbá olóyè. Bàbá tẹ̀mí bọ́ mi. Olórí burúkú ẹni tí ó bá yí rẹ̀ jẹ́ ní wá. Ọ̀rọ̀ lásán ní sàásọ ó níye ìyà tó jẹ wọ́n bá ọ débẹ̀ wọn ò jáde mọ́. Kí la ó ti ṣèyí sí o ìlú tí ń dùn tẹ́lẹ̀ ti fẹ́ di ahoro. Kò dẹ̀ yẹ ká máa para wa jayé. Kò dẹ̀ yẹ ká máa gbógun tira wa. Ẹ jẹ́ á fẹ̀sọ̀ ṣe ohun gbogbo. ẹ kú ọgbọ́n ẹ kú òwòye ọ̀rọ̀ ẹ sì kú ìfojoojúmọ́ wo sàkún ìgbà sórí ìfúnra lóògùn àgbà òun náà sì lo oògùn ọmọdé. àwọn ìlànà olódùmarè fún ní àṣẹ àti rírì bákan méjì sí rírì ó lákò bẹ́ẹ̀ ló ṣe dá. ó lákò lábò. yóò bí àwọn ọmọ ẹni tí mo fẹ̀mí wọn ṣòfò yìí lè fojú rẹ̀ wò mí bí mo wá di apààyàn po ẹ̀gbọ́n náà kí ni jó mi lọ́wọ́ tí mo
lè fi jólẹ̀ kí ni ṣe mí yóò fi ìṣẹ́ni kan rí òkété mi sì gbàgbé bò sí ó dégbà alátẹ̀wọ́ káwọ́ lórí ṣé báwọn èèyàn tí mo fẹ́ jẹ balógun lé lórí kí n lè wọn dáàbò bò wọ́n àwọn ni mo fẹ̀mí wọn ṣòfò yìí mo dẹ́ ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ légbodò àtẹ́tẹ́lẹ́ bí ọba ètí kọ̀yà fúnni bí èèyàn kan bá lòun ó kọ̀yà fúnra rẹ̀ àjẹkù ìyá lónítọ̀hún ó jẹ. ẹ tó bẹ́ẹ̀ bọ́bí kí a ní í ṣe ọ́. bàbá wo kan ní. àwọn látọkàn láti lọ ọrùn ẹbí àwọn ọmọ ọlọ́mọ tí mo fi ṣòfò ní orí bíbẹ́ ló mọ orí bíbọ́. iṣẹ́ ìsìnkú yìí lọ́rọ̀ rẹ̀ bàtà tó ń pọnlápọnlá sí èkó tó fẹ́ yà mí ó ti yà á lẹ̀ bẹ́ẹ̀ ọ̀yà ọ̀yà báyìí tó wọ́n dúró tó wọ́n dúró. ni mo fi ń sọ fún ọ wípé ọmọ ẹ̀yẹ kò sẹ́ni tó gbọ́ngbọ́ngbọ́n tó kọjá olóògùn mo ti ráṣì Akínlàlú. ẹbí rí àṣírí Akínlàlú bàbá. ẹ ṣeun mo dúpẹ́ ẹ̀yin olóyè ẹ̀sìn ẹ̀kú àdúró tì mí fún tipò balógun tí mo jẹ́ ìlú yìí ìyẹ́ ẹyẹ nípò òun lọ́dọ̀ mi ìyẹ́ ẹyẹ tí ìwọ ẹyẹ lọ́rùn ìfúnnúgbá tí nígbàlá lásìkò mi ìnira ò ní débẹ̀ ní kankan ẹ ṣe mo dúpẹ́ ẹ̀kú àdúró tì mí àmọ́ kínní kan ni o ọlọ́rọ̀ tí wọ́n sọ lónìí mo sì fẹ́ kí gbogbo yín ọmọ bá ń fò délé kẹ́ ẹ lè gbóhùn ẹnu mi dáadáa kábíyèsí tẹ̀ ń wo ìwé yóò kú olórí àpèrè lónìí bẹ́ẹ̀ ni yóò kó lẹ́kẹ̀ẹ́ rẹ̀ sí lọ́rùn wọ́n gbadé lónìí lẹ́wúre fún mi òní náà ni wọ́n sì laago káàkiri gbogbo ìlú. èèwọ̀ èèwọ̀ kọ́ba ó fìlú lẹ̀bi ti bò ó bọ́ba kan bá wàjà ọba kan ìjẹ́. ṣàṣẹ́rẹ́ ṣàṣẹ́rẹ́. jẹ́ a sọ̀rọ̀ jẹ́ a sọ̀rọ̀. Akínlàlú. Lisa bára ọgọ ọ̀rọ̀ rẹ yé mi nǹkan kan ò ní sí ọ. àṣẹ àṣẹ. ẹ wo kábíyèsí ẹ kú olórípò lónìí o bẹ́ẹ̀ ni mo sọ. Akínlàlú akíní gan kíníkíní ọ̀hún rí. kábíyèsí kábíyèsí tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà yẹ ẹ̀wí fún wa àbí. bẹ́ẹ̀ni. ọ̀dà nígbà tí ìlú òrò ojú tí ìlú òrò ààyè ọmọ rẹ̀ ńlá fi ṣe tutù. kìí ṣe pé àmọ́ mọ́ o kẹ́sì máa wò ó kúkú mọ̀ bóyá ní ọmọ abúké síbì kan láti ìgbà náà kò jẹ́ ń fẹ̀dẹ̀ lórí òróró lórí àpẹẹrẹ àwọn bàbá mi bí ṣe ní lára ní fọwọ́ lálẹ́ ẹ̀fẹ́ mi ṣùgbọ́n Akínlàlú wá gbọ́ wọ́n fi yé ọ wípé ọba ni mímọ́ ọba lórí ohun gbogbo ládòní lọ mo jẹ ìpín òun ti ń bẹ láàrin mi rẹ. ọ̀rọ̀ kábíyèsí àwọn baba ńlá bàbá rí òtó bẹ́ẹ̀ kó o pọ́ dídí ọmọ náà bí kò ló mú jẹ ẹ wo ìtí ọ̀ṣẹlẹ̀ rí lójú yín yóò ṣẹlẹ̀ láàfin lónìí. ó yá ìbọn kábíyèsí onílẹ̀ ráyè mi ni mo sọ bẹ́ẹ̀. ọjọ́ kábíyèsí ọba aládé èyí ti ṣe náà kí ló ṣèyàn lágbára lé ayé tẹ lágbára tẹ́tẹ̀ ń fagbára yín yọ lé ayé lẹ́nu ọwọ́ amúgbọn ọkọ̀jú ẹ̀ sórí adé ọfẹ́ gbẹ̀mí ọba ní kùtùkùtù bọ́ ọba ilé dẹ́rú ẹ̀ wò ìṣẹ̀ṣe ilẹ̀ yóò ní forí jìn ọ́ ara àbúrò eléwu lè àmọ́ èmi gángan lèmi wọn ò ní fẹ́ lomi ìṣe mi èmi Akínlàlú ọ̀dà wíwá tó wá lónìí ò ní lọ́mọ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ tó o bá lọ gbọ́ bí ẹyẹ olúgbọ́n tó o mọ̀ràn bí àbábílẹ̀ yẹ gbá ni tó o bá dọ́yún ògbé mọ̀ nù karahun lónìí wọ́n fi yí ọ pé ọmọ bíi tí wọ́n fi kéré wú ayé á. ìbọn yìí ń wọ́dà. ọyá wo ìdáhùn nípa òun ọwọ́ tọ́gẹ̀dẹ̀ gbé lónìí ìlúra rẹ̀ ńgbà. kábíyèsí
ẹ má jẹ́ ọyá yín lẹ́nu nǹkan ńlá kan ṣẹlẹ̀ lónìí. kábíyèsí ẹ yíjú padà èmi ògún bí yìí ni. eléyìí ṣe wọ̀. èèwọ̀ kọ́. kábíyèsí. ń ṣe wọ̀. àwọn kan ló. èmi náà ni èmi ni. bí ẹ ṣe wí nǹkan náà lórí sọ́ba ni wọ́n ní ọba ni ọ́ ń pera rẹ lọ́ba láàrin ìlú tó sì mọ̀ nínú ara rẹ kó o ṣe jẹ́ ẹ̀yin ìbèrè náà tẹ̀ kọ́ ha sẹ́yìn kọ́ yìí ni níjọ́ kìíní àná tẹ́ gbé. ifá àtẹ̀mí ò ṣẹ̀tàn Ọ̀rúnmìlà tí mo sì ń sìn òféèké adédi méjì lójú rẹ̀ kúndù lójú fáàmù òun sì ni ó tọ́ lọ́ba wọ́n sì lọ kéde rẹ̀ lójú gbogbo afọbajẹ àgbáyé tí wọ́n mọ̀ pé ọba dùn. ẹ má fi ń tí ì ṣe tèmi lọ mí o. àwọn kan ló àwa náà mọ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n àjọsọ gbogbo àwa olóyè ni wípé ọba wa gbọ́dọ̀ lówó lọ́wọ́ kó sì jẹ́ gbajúmọ̀ láwùjọ kó dàbí àwọn ọba yòókù tó yí wa ká. ṣé wàá rí díẹ̀ ní o ti mọ̀ wọ́n wẹ̀ dandan ni kó sì bá gbàjẹ́ ńgbà ẹ̀tọ́ rẹ̀ rẹ̀. wọ́n fi bẹ̀rẹ̀ fún wa ni o a sì jẹ pẹ́. kírun òbí kò gbà kò gbà. àní ogún ẹ̀yin náà lẹ́nu yóò sì lọ wo yín mọ́lẹ̀. ẹ má wàá fi bẹ́ẹ̀ lọ mímọ́ o mi ṣe wá wo báwo mi ṣe wá wo báwo ẹ ṣọ́ra yín o àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe ó wà ń pamọ́ fún yín. àwọn kan nú bàbá ẹ kó àtò ní o. àbí mo gbowó lẹ̀ lọ́wọ́ ẹ wà lára àwọn tó takùn rọ̀ sọ̀rọ̀ ẹni ọba sì takùn rọ̀ sọ̀rọ̀ òun náà kò tiẹ̀ mẹ́rin wo ọba ní tí wọ́n sọ fún ọ akélógi àyíra lóde ọ̀run àsìkò yìí kó ìtẹ́ rẹ wà ó dijọ́ mi ọjọ́ rí ó fi rí tẹ ìlẹ̀. awo lóòótọ́ awo ni orí mi tán ṣùgbọ́n wá gbọ́ ẹ̀yin olóyè gbogbo ń tẹ́rì rí lónìí náà lẹ́rìí. ẹ mọ́ sí lọ lóko ilé sí lọ nísàlẹ̀ oyin sí lọ ní gọ̀gọ́ igi ìṣubú ẹkùn kábíyèsí ti ṣe ọmọkùnrin ọba wàjà. rí mi o. Òwú aláǹtakùn ó lè dé ní àmọ́ kò lè digi. Òwú aláǹtakùn ó lè dé ní àmọ́ kò lè digi. Elédùà àgbà ni mo bẹ̀bẹ̀. Elédùà àgbà ni mo bẹ̀bẹ̀. Ẹni ayé bá dé ní òwú aláǹtakùn yé. Èrè ọjọ́ kan wá sọ di ọgọ́rin ọdún ní Elédùà àgbà ni mo bẹ̀bẹ̀. Òwú aláǹtakùn ó lè dé ní àmọ́ kò lè digi. Òwú aláǹtakùn ó lè dé ní àmọ́ kò lè digi. Elédùà àgbà ni
òwú aláǹtakùn yé ìrìn ọjọ́ kan wá sọ di ọgọ́rin ọdún ní Elédùà bá ní mo bẹ̀bẹ̀ òwú aláǹtakùn ó lè dé ní àmọ́ kò lè digi òwú aláǹtakùn ó lè dé ní àmọ́ kò lè digi Elédùà gbà ní mo bẹ̀bẹ̀ Elédùà gbà ní mo bẹ̀bẹ̀ ẹni ayé bá dé ní òwú aláǹtakùn yé ìrìn ọjọ́ kan